بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أيوم يا ميالك ملي مسلمين مسلمة موتون كينيو pe alafi olohun ola re ikere ori aje je tan re ki o ma ba gugu enikokan wa nile ki o ma ba gugu enikokan wa nibi ti a ba wa eko nipa isolo lokan ti a mo si at-tauhid eyi ti a fe ma fi se mudarosa funra wa tori pe olohun oba alike ola nikan ni oba ti o je yi pe on ni o ni imaju on ni kana lo ti je yi pe ntin je alebu o le wo ko le wo adiku o le ba alebu o le ba sugba we eyan ko alebu be o le ba wa adiku le ba wa sugbon eyi ta fi ma bora wa ta fi dara wa leko yi ohun na ni nkan to je pe o le ma je ko je pe igbagbo ta ba ni si ti o fi ma lekun gege bo si je pe awon afa wa dida wa leko awon awon onimimo onimimo esin won ti je ma yi pe igbagbo a ma lekun asimodiku الإيمان يزيد وينقص، يزيد بالطاعة وينقص بالمعصية. إقبال ما لكم أسمع دكو، كني أجي لكم، إتلي تلون، كني أجي دكو، أنا لسه. وما يبتدي يبقى ما توحيدي، إما كتو كنوني، إما كتو جايكو، أما سلاي رفون روا. Ni gugu ugbani ani bukata si awujo wa ni bukata si e bi gugu e se ri nisin so that dey ke to vi je eyan melo ke wa ni lagbaja oya wa gboro oya wa gboro tawhid yo ko ma so fun yin pe ah so won ni je so won ni mu to si je pe olohun oba aleke ola òun náà ní í ṣe gbogbo ẹ tó dá wa mo ti parí ètò wa ẹyin ọmọ ẹyá mi alápọnlé ẹ dákun ẹ jẹ ká jọ máa dára wa lẹkọọ ìmọ̀ nípa tawhid bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé nínú gbogbo ìmọ̀ pátá kò sí mọ́ ọ̀hún kódà tó fi dé tọ́dọ̀ ìmọ̀ òyìnbó àkọ́kọ́ nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe ń bẹ̀ náà ni kíni òun náà ni bó o láàṣe mọ ìmọ̀ wọn sọ kí ni ń jẹ́ ìmọ̀ náà wọn sọ nínú gbogbo ìmọ̀ ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà táwa ní ọba máa sọ nípa at-tauhid a gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ nípa kí ni tàárífù tó wà fún definition ìtumọ̀ rẹ̀ tí wọ́n bá sì fẹ́ ṣe ìtumọ̀ nǹkan ọ̀rọ̀ yìí báwo ló ṣe wà nínú èdè nítorí pé tá a bá nǹkan lárúbáwá èdè ni ṣùgbọ́n bó ṣe wá jẹ́ èdè bó ṣe jẹ́ pé òyìnbó náà èdè ni èyí tí mo fi ń bára wa sọ̀rọ̀ yìí tí ṣe yorùbá èdè ni ṣùgbọ́n ọláńbẹ fún lárúbáwá ọláńbẹ fún èdè lárúbáwá nítorí kíni nítorí pé èdè tí ọlọ́run ọba àlékè ọlá tó fi sọ alukoran kalẹ̀ ni nítorí pé èdè ẹ̀sìn ni
ẹni tó fẹ́ kírun nísìn tó wá ní ọ̀dà nígbà tí wọ́n ti ṣe lárúbáwá súrọ́tò lè fatiha tẹ ní káka yìí tẹ ẹ sì ní wọ́n sì ti sọ wípé ẹni tí ọ̀bá ka súrọ́tò lè fatiha kò nírun ọ̀yá o yorùbá ẹjẹ máa fi kà pẹ̀lú bó ti ẹ̀jẹ̀ wípé nínú àwọn madahib àrí nínú ẹ̀yìn tó ṣe wípé èdè rẹ̀ tó bá gbọ́ kọ́ máa fi sọ ṣùgbọ́n èyí tó dáa jù náà ni kò èyí dé lárúbáwá tó jẹ díẹ̀ sí ẹ̀kọ́ béèyàn bá tiẹ̀ sọ pé ọ̀dà o èyí lọ lè kéwù gbogbo ìntọ́ bá jẹ́ tí wọ́n máa ń sọ wípé màálùmún bí dín màálùmún mínà dín bí dọ̀rúrọ̀ àwọn nǹkan tó jẹ́ wípé agbọ́ ọ̀ràn yẹn ní ká mọ̀ nínú ẹ̀sìn tàrífù tọ̀hìd àtọ̀hìd fi lọ́gọ̀ ẹ rí ìmọ̀ sọlọ́ọ̀ lọ́kàn tá a sọ fúnra wa yìí nínú èdè nílẹ̀ pé àní gbára wa ní àsìkò pé káwá mọ̀ sọ pé ada nínú lisanu làárọ̀ nínú mukhtaru siha àbí soha méjèèjì ni àlèwé tó jẹ́ pé káwá wá ká máa sọ pé ibn faris sọ báyìí torí pé èèmù tá a fi ń sọ̀rọ̀ wa èèmù àni objective wa nípa ọ̀rọ̀ ọlọ́run tá à ń sọ fúnra wa yìí òun náà ni ìpolongo ọ̀rọ̀ ọlọ́run òun náà ni ká dára wa lẹ́kọ̀ọ́ ṣàkíyèsí pé bóyá ká wá máa gba táìmù ká fi máa lọ ní nǹkan mi nígbà tí ì ṣe pé bóyá wà nínú kíláàsì ọmọ akẹ́kọ̀ọ́ tí ó yẹ pé ojú pọ̀nà kíw òun náà ni ọ wà látàrí bẹ́ẹ̀ àtọ̀hìd nínú èdè ó ní masudaru wahada yuwahidu tọ̀hìdàn masudari ni tọ́jẹ́ wípé ọwá látara fíìlì wahada ọ̀sọ̀lọ́ńlọ́kan yuwahidu yọ̀sọ̀lọ́ńlọ́kan tọ̀hìdàn ní ti sísọ̀lọ́ńlọ́kan tí wọ́n bá sọ wípé fulanun yuwahidu shay aw wahada fulanun shay'an àjẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ja'ala dhalika shay wahida ẹni yìí ó se nǹkan lọ́kan ṣoṣo ntaale fún náà nìyẹn ó ṣe ní ọ̀kan ṣoṣo ọ̀pápọ̀ wọ́n á ní ọ̀bọ́yá lápẹ̀rẹ̀ nísìn èmi kọ ọ̀rọ̀ kan ìwọ kọ ọ̀rọ̀ kan akọ́tọ́pọ̀ wọ́n wá ní ọ̀yá wàhádà rẹ̀ ọ̀yá sọ́dọ̀kan àbí bẹ́ẹ̀ sì kọ́ lágbájá òun àti lágbájá ń jà ó tún kan ẹnì kẹta ó tún kan èèyàn ti ń bára wọn jà ti wá pọ̀ wọn ni dákun bá ń wàhádà wọn sọ wọn dẹ̀ yọ kan bí wọn ṣe fọ́nká wọn dá látàrí bẹ́ẹ̀ bíi ká sọ wípé gẹ́gẹ́ bí àfa òní tira sì sọ kẹ́nìkan wá ní láà yá kúrújú mínà báyìí ti ahadun ilà muhammad tẹkún wàhálta muhammadan bìlì kúrújú mínà báyìí ti àjẹ́ wípé nígbà tó ní ẹnì kankan gbọ́dọ̀ jáde o àfi muhammadu nìkan ìtumọ̀ rẹ̀ náà ni pé o ti wàhádà muhammad pé o ti sọ pé muhammadu nìkan onáà ni kíni onáà ni ọgbọ́dọ̀ jáde àbíkọ́ sọ pé láyákùn mínàlì majlis ahadun ilà kọ́lidun fakat ẹni kankan gbọ́dọ̀ dìde lórí ìjókòó yìí o àfi kọ́lidun nìkan ajẹ́ pé tọ́ba rí bẹ́ẹ̀ nínú gbogbo àwọn èèyàn ti bẹ lórí ìjókòó kọ́lidun nìkan ńlọsílọ́kan
nlo yan ni pato ipe ko gboro si kini o ko gboro dide eyo mo ya mi nnu gbogbo mo papa julo imo ke imo oro olohun imo be yin o se si lo ti o fi lo boju re re pade te ba ti soro nipa ede te ba ti tumo nkan ni ede bi alaba se ma soro won en ba fe so na ti o won so pe a o si so daada so da won wa wo pe oda ki wa ni to jesin gangan nigba ta soro tauhid gbogbo nta mu wa nisin ani o se khalidu lokan ani o yan muhammadu ni pato now ona wo ki wa ni ti sharia islam gbe kale en to ba esin mu en to be ofin olohun mu قال المؤلف في الشرع يعني التوحيد في الشرع إفراد الله تعالى بالربوبية والألوهية والأسماء والصفات ونا نسي سيولون لك إفراد نا نسي سيولون وبالك ولا لك نربوبية أما أقوى داتون فوسي ويفون ربوبية rububiya o na ni pe keyan gba ipe olodun lo da mi o na ni re mi o na ni se je mi o na ni dari gbesi aye mi o ni gbogbo nkan be ni kapa re ati bebe lo wal uluhiya eyan gboro se kini eyan tun godo gba ko se olodun lo kan soso ni bi ijosin an fori kan le folon so tun se o tun ye ki a to fori kanle fosa so agbodo fori kanle ni o ruku ni o ati iranran ijosin ta ma so fun wa agboro se kini o agboro je pe olorun ba le kele ni kan ni a se fun wal asma'i wa sifat agboro so olorun ba le kele lokan soso ni bi oruko re ati awon royin re a para tu fun wa bo la se olorun lokan ni bi oruko bo la se olorun lokan ni bi royin re látàrí bẹ́ẹ̀ àfa onítira ọbẹ̀ pin tauhid fún wa gbólóhùn ìsọlọ́run lọ́kan ṣoṣo yìí ọfẹ́ fún wa ní ìpín tó pín sí bó ti ẹ̀jẹ̀ pé ìpín tó pín sí yìí náà àti rí mú níbi ìtumọ̀ tá a dárúkọ fún wa tábà wo bi tàrífù tauhid tá a dárúkọ fún wa tábà wo bi definition rẹ a rí pé ó ti ka àwọn aqsamu tauhid ọ̀nà tí tauhid tó pín sí a rí pé ó ti kà fún wa ó náà ni tauhid rububiya tauhid uluhiya tauhid asma'i wa sifat ó ti kà fún wa wọn ó tún wá máa tún sọ fún wa tí wọn ó sì máa ṣe kí ni o tó jẹ́ pé àpèjúwe tá a bá mú wá ń bẹ̀ àfa onítira ó sì tún ti mú àwọn àyà tí ọ̀dàlẹ̀ lórí tó fi jẹ́ pé ó ṣe ní ṣókí-ṣókí gẹ́gẹ́ bá a sọ fún wa wípé ìbẹ̀rẹ̀ lélẹ́yìí bó ṣe jẹ́ pé tí ẹ̀ bá fẹ́ kọ́mọ̀ náà kì í ṣe pé òkè tíra tó ga náà lèyí ó ti lọ bẹ̀rẹ̀ èèyàn ọ̀rọ̀ a máa ṣe yọ́ra mọ́ mu díẹ̀díẹ̀ abẹ́lọ́n subhanahu wa ta'ala kí ó sì àlékún orí rẹ̀ fún wa kí ó sì àlékún àgbọ́yé rẹ̀ fún wa kí ó sì àlékún ìmọ̀nà rẹ̀ fún wa gẹ́gẹ́ bá a sì máa ń wí ní gbogbo ìgbà lórí ìran níbi fọ́nrán tí ó tẹ̀lé lèyí a bẹ̀rẹ̀ sí ní sọ ìpín tauhid fún wa gẹ́gẹ́ bí àfọ onítira gẹ́gẹ́ bí wọ́n sì tó subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant استغفرك واتوب اليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.